mo tún kí yín lónìí níbi gbogbo tẹ́ ti láǹfààní àti tẹ́tí ṣètò yìí wò mí. Àṣìṣe ò ní kan tèmi tẹ̀yìn o. Kókó ọ̀rọ̀ wa tòní ni bá a bá ka ẹrú inú ẹrú abàjẹ́. Bàbá kan wà láyé àtijọ́, orí ṣẹ́gi ọlà fún un láwùjọ. Ó níyàwó, bẹ́ẹ̀ ló bí àwọn ọmọ lọ́kùnrin àti lóbìnrin. Bẹ́ẹ̀ ni bàbá yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrú. Bàbá yìí ti wá ń dàgbà, ipò rẹ̀ sì ṣe pàtàkì láàrin ìlú. Ó ń gbogbo ayé rẹ̀ lọ bí àǹfààní tádániwáyé fi fún un. Ọjọ́ ń gorí ọjọ́, ìgbà ń gorí ìgbà. Àwọn ọmọ gbogbo tó wà lákàtà bàbá yìí ti ń dàgbà. Tí bàbá yìí sì jẹ́ ẹni tó máa ń farabalẹ̀ gbọ́ ohunkóhun tí kálukú bá fẹ́ wí fún un. Ìbá àjọmọdé ni, ìbá àsìjágbàlagbà. Lákòókò kan, èyí tó jẹ́ àgbà ọkùnrin nínú àwọn ọmọ tí ń bẹ lákàtà bàbá yìí bá ní ìrònú kan pé bàbá òun nílò láti máa ka iye àwọn ẹrú tó ní lójoojúmọ́. Bóyá kí bàbá yìí ó tiẹ̀ lè fún olúkúlùkù wọn ní nọ́mbà ni, bó sì jẹ́ kó lẹ́mọ́ olúkúlùkù wọn lásọ bíi tàwọn tó wà lọ́gbà àtúnṣe kó lè jẹ́ àmì ìdánimọ̀ wọn. Bó bá léyìí tí ò wá síbi iṣẹ́ tí wọ́n yàn fún, kí àwọn ó mọ̀, àti pé pàápàá jùlọ ẹrú ó túbọ̀ lè mọ ara rẹ̀ lẹ́rú. Àìbá a mọ̀, Ṣàkí lè fẹ́ ṣe bí ọ̀rá, kí egungun irú ẹrú bẹ́ẹ̀ kó bá yé ṣe bí ẹran. Bàbá rẹ̀ dá lóhùn pé ọmọ mi, má jẹ́ àṣẹ bẹ́ẹ̀, torí bá a bá ka ẹrú inú ẹrú abàjẹ́. Kò tún pẹ́ títí Adérọ́pò bá tún pe bàbá rẹ̀. Ó tún dá ọ̀rọ̀ ọjọ́ sí kalẹ̀ wípé bàbá mi, táwọn ẹrú yìí ó fi máa sálọ tán lọ́kọ̀ọ̀kan, a mà ní ṣàkíyèsí wọn bá a bá máa kà wọ́n. Bàbá bá tún dá Adérọ́pò lóhùn. Ó ní Adérọ́pò ọmọ mi, jọ́ wọn, má jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ká má bàa ba ẹrú nínú jẹ́. Adérọ́pò bá tún kúrò lọ́dọ̀ bàbá rẹ̀, ó gba bíi tiẹ̀ lọ. Ńgbà tó tún ṣe díẹ̀, Adérọ́pò bá tún dé. Ó ní bàbá mi, gbogbo ọ̀rọ̀ tí mò ń bá yín sọ ń pa àwọn ẹrú ìtẹ́ ẹ̀ gbọ́, ojú yín sì já ń gbà tó bá yá o. Ṣé ẹ gbàgbé ni pé ọmọdé gbọ́n àgbà gbọ́n wọn fi dálẹ̀ ẹ̀fẹ̀? Èyí ló sọ. Bàbá rẹ̀ bá dá lóhùn pé ọ̀dà, mo ti gbọ́, wọ́n sì bọ́ ti béèrè lọ́wọ́ mi, ṣùgbọ́n gbogbo ará abúlé ni ó wà ń kalẹ̀ kó lè sojú ẹni gbogbo. Inú Adérọ́pò dùn fóun tí bàbá rẹ̀ sọ yìí. Ó ní ṣebí láàárọ̀ ọ̀la ni bàbá mi. Bàbá rẹ̀ dá lóhùn wípé bẹ́ẹ̀ ni. Wọ́n bá ké sí aláàgọ́ ọba kó lu aago kiri wípé ìpàdé pàtàkì kan wà nílé Lankusa ọlọ́pọ̀ ẹrú láàárọ̀ ọ̀la. Láláàgọ́ ọba bá gbé, ó ṣe bí wọ́n ti sọ. Bójú ṣe mọ́ láàárọ̀ ọjọ́ kejì, olúkúlùkù pera wọn, wọ́n péjọ ni wọ́n bá pe gbogbo àwọn ẹrú láti yọjú sí pàdé ọ̀hún. Àwọn ẹrú dé. Lankusa ní kí wọn ó tò sórí ìlà kan ṣoṣo. Ni àwọn ẹrú bàbá olówó bá ṣe bólówó wọn ti wí. Ṣé ibi bàbá ọlọ́pọ̀ ẹrú dúró sí ni ọmọ ẹ̀ náà wà gẹ́gẹ́ tó wọ aṣọ tó dáa àti bàtà tó sàn lẹ́sẹ̀ rẹ̀. Wọ́n ní ó yá kí bàbá ó bẹ̀rẹ̀ sí ní ka ẹrú ẹ̀. Ló bá bẹ̀rẹ̀ kíkà látòrí Adérọ́pò. Ló bẹ̀rẹ̀ sí ní kà pé 1, 2, 3, 4. Adérọ́pò ní bàbá mi, akùdé ti wà níbi ẹrú tẹ́ ń kà o. Bàbá níbi ìbò. Ó dáa jẹ́ ń tún bẹ̀rẹ̀, bóyá ẹ̀yìn ṣàkíyèsí rẹ̀ dáadáa ni. Ló bá tún bẹ̀rẹ̀ kíkà látòrí Adérọ́pò. Ló ní 1, 2, 3, 4. Adérọ́pò bá tún ní bàbá mi, ibẹ̀ ló yẹ ká ẹ ti bẹ̀rẹ̀, ẹ mà ti ń ṣe àṣìṣe kàmí mọ́ àwọn ẹrú. Ní bàbá bá dá lóhùn pé ìwọ ni àkọ́kọ́ ẹrú mi. Gbàrà tí mo fẹ́ ìyàwó mi àkọ́kọ́ ni wọ́n ta ìyá rẹ̀ fún mi gẹ́gẹ́ bí ẹrú àti arákùnrin kan. Kò pẹ́ púpọ̀ sí àkókò tí ìyàwó mi bímọ àkọ́kọ́ tó jẹ́ obìnrin, la ṣàkíyèsí pé ìyá rẹ̀ ti lóyún, léyìí tó túmọ̀ sí pé ẹrúkùnrin mi ló fún lóyún tó sì fi bí ìwọ Adérọ́pò. Ṣùgbọ́n lójú ìbí ni ìyá rẹ̀ ti filé ayé sílẹ̀ tó gbọ̀nà ọ̀run alákejì lọ. Ìfẹ́ tí mo ní sí ìyá rẹ̀ ni mo dá padà sórí rẹ̀, nítorí bó ṣe jẹ́ ẹni tí kì í rojú, tó jáfáfá, tó sì jẹ́ pé iṣẹ́ tí wọ́n bá bẹ̀ yóò ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ni. Èrèdí nìyí tí mo ṣe mú ọ bí ọmọ, tí mo sì fi ọ́ sí ipò àkọ́bí mi lọ́kùnrin. Ṣé wọn náà sì mọ̀ pé ọmọ tẹrú bá bí ẹrú ló ń tìká lára rẹ̀? Ọmọdé ní yájú, àgbà yánu. Ó ní gbogbo ìgbà tó fi ń wí pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la ìdálẹ̀ ẹ̀fẹ̀, tí ò sọ̀rọ̀ ju pé mọ́jà ka ẹrú lọ, torí tá a bá ka ẹrú inú ẹrú àbàjẹ́. Ìwọ ni ò sì fẹ́ orí bànújẹ́ ńgbà náà tí mo ṣe pé wọn ò fẹ́ ka ẹrú tí mo ní. Ńgbà mo wá kà ọ́ báyìí, bó ló ṣe rí láàrẹ̀? Ládérọ́pò bá dorí kodò, kọ̀mọ́ tó lè sọ mọ́. Lomi bá bẹ̀rẹ̀ sí ní jábọ́ lójú rẹ̀ pòròpòrò. Ṣé èrò tó wà lọ́kàn Adérọ́pò ni pé òun ni àrólé ọlọ́pọ̀ ẹrú, àkọ́kọ́ ọmọkùnrin tí bàbá olówó bí? Ló bá padà sí ipò ẹrú tó yẹ kó wà látẹ̀yìnwá. Èrèdí nu o tí wọ́n fi máa ń sọ títí dòní pé tá a bá ka ẹrú
inú ẹrú àbàjẹ́. Bá a bá ka ẹrú inú ẹrú àbàjẹ́. Ó wù wá kẹ́ ẹ jẹ́ ìrànlọ́wọ́ fún wa nípa títẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára ti Kàkàkí Ọ̀rọ̀. Ẹ bá wa ṣe àpọ́nká fọ́nrán yìí, ẹ fi èrò ọkàn yín ṣọwọ́ sí wa, kẹ́ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú. Òye wa ò ní pín o. Gbénga Ọláṣẹ́yìndé lorúkọ mi, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ. Kàkàkí Ọ̀rọ̀.